ìròyìn ojoojúmọ́ lórílẹ̀‐èdè òmìnira tiwantiwa Yorùbá. ìròyìn ojoojúmọ́ òmìnira IYPDRY òní ọjọ́ àbámẹ́ta ọjọ́ kẹrìndínlógún oṣù bélú ẹgbàá ọdún ó lé mẹ́rìnlélógún. ọlọ́run olódùmarè ti bá wa gba ìjẹ́ orílẹ̀-èdè wa padà ní ogúnjọ́ oṣù bélú ẹgbàá ọdún ó lé méjìlélógún. ọlọ́run olódùmarè ti bá wa gba ìṣàkóso ara wa padà ní ọjọ́ kejìlá oṣù igbe ẹgbàá ọdún ó lé mẹ́rìnlélógún. orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ti jáde kúrò lára Nàìjíríà, kì í ṣe ara Nàìjíríà mọ́. orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá jẹ́ orílẹ̀-èdè olómìnira aṣàkóso ara ẹni. òun ni orílẹ̀-èdè tuntun jùlọ ní àgbáyé. orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ni a mọ̀ nínú ìtàn wa gẹ́gẹ́ bí Yorùbá Kingdom, Yorùbá Nation, Yorùbá Land, Yorùbá Country. Kò sí ìpínyà, kò dẹ̀ sí division ní ilẹ̀ Yorùbá. Under Democratic Republic of the Yorùbá DRY ni gbogbo wọn wà. ìtànjẹ lásán ni pé Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè. Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè, kò sì lè jẹ́ orílẹ̀-èdè. ètò àwọn amúnisìn ní Nàìjíríà jẹ́. orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá kì í ṣe ara ètò àwọn amúnisìn tí a mọ̀ sí Nàìjíríà mọ́ láti ogúnjọ́ oṣù bélú ẹgbàá ọdún ó lé méjìlélógún. orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ti di orílẹ̀-èdè aṣàkóso ara ẹni. agbègbè àjogúnbá aṣàkóso ara ẹni yóò sì wà bẹ́ẹ̀ títí di òpin ayé nípa oore-ọ̀fẹ́ Ọlọ́run. Nàìjíríà tí ó jẹ́ ètò àwọn amúnisìn ń hu ìwà ìgbésùnmọ̀mí àti ìjẹgàba lórí ilẹ̀ ìṣàkóso ara ẹni orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Nàìjíríà tó jẹ́ ètò àwọn amúnisìn kó àwọn olóṣèlú tí ó gbé kalẹ̀ sórí ilẹ̀ wa kúrò nísinsìnyí. Elédùmarè, Ọlọ́run àwọn bàbá ńlá wa, Ọlọ́run tí ó pọ̀ ní ipá àti agbára, ìwọ tí ó dá wa ní Yorùbá sí orí ilẹ̀ Yorùbá, a sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ tí ó sọ pé kí a pa àṣẹ fún ọ nípa iṣẹ́ ọwọ́ rẹ̀. nítorí náà a pa àṣẹ ìparun pátápátá nísinsìnyí fún gbogbo àwọn ọ̀tá alábọ̀dé láàrin àwa IYPDRY. gbogbo àwọn ènìyàn náà tó ń fi ojú jọ rẹ̀ ṣùgbọ́n tó jẹ́ ọ̀tá ni wọ́n. gbogbo àwọn tí wọ́n fi ẹ̀jẹ̀ sínú tí wọ́n tutọ́ funfun jáde láàrin àwa IYPDRY. gbogbo àwọn tí wọ́n ń pè tóporò pẹ̀lú àwọn ajẹgàba tí wọ́n ń pera wọn lọ́ba láti ṣe ìpínyà, láti mú èdè àìyedè àti àìṣọ̀kan wá sáàrin àwa IYP. gbogbo àwọn tó ń gbèrò ìkónilẹ́rú, àwọn tó ń gbèrò òṣì, ebi, àìnírètí tàbí ikú òjijì fún àwa IYPDRY. a pa àṣẹ pé kí ìparun òjijì kó dé bá gbogbo wọn lẹ́sẹ̀kẹsẹ̀ nísinsìnyí. gbogbo àwọn wọn ni tí wọ́n ń pètò ìṣubú fún àwọn adélé wa tí wọ́n ń ṣe alábòójútó àwa IYPDRY. Olódùmarè á pè ọ́ pẹ̀lú gbogbo agbára tí ó fi dá ayé àti ọ̀run. jẹ́ kí ìparun kó dé bá gbogbo wọn nísinsìnyí. a pàṣẹ pé kí ìwọ tó ń jẹ iná ajónirun kí ó fi ìparun òjijì bẹ̀ wọ́n wò ní kíákíá. gbogbo àwọn tí wọ́n ń pètè ìṣubú fún wa àti fún àlàkalẹ̀ àtọ̀run wa tí ó gbélé màmá wa mo dúpẹ́ Ọlá Onítìrí Abíọ́lá lọ́wọ́ fún ìṣerere IYP àti DRY lápapọ̀. gbogbo àwọn ènìyàn bẹ́ẹ̀, Ọlọ́run o, dìde nínú agbára rẹ̀ kí o sì fi ìparun òjijì bẹ̀ wọ́n wò ní kíákíá. jẹ́ kí ilẹ̀ kó lanu kó gbé wọn mì, kí a wá wọn, kí wọ́n di àwátì, kí wọ́n di àwáàrí, kí gbogbo ayé sì mọ̀ pé ìwọ ni Ọlọ́run wa, ìwọ Ọlọ́run ìgbàanì tí ń jẹ iná ajónirun. ó rí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀, àṣẹ. ìkìlọ̀ fún gbogbo ẹ̀yin àgbẹ̀: ẹ má ṣe gba irúgbìn GMO lọ́wọ́ ẹnikẹ́ni. ọ̀nà mìíràn láti pa àwa aláwọ̀ dúdú run ni. àìsàn oríṣiríṣi ni irúgbìn yìí yóò fà sí àgọ́ ara ẹni tí ó bá jẹ. bẹ́ẹ̀ sì ni ẹni náà kò ní lè bí ọmọ mọ́. àti wípé ilẹ̀ tí wọ́n bá gbin irúgbìn yìí sí yóò di aṣálẹ̀
tí kò sì ní lè mú èso jáde mọ́. Fún ìdí èyí, ẹni tí ọwọ́ àwọn alámòójútó orílẹ̀-èdè olómìnira tiwantiwa tí Yorùbá bá tẹ̀, ẹ̀sùn ìpànìyàn ni o. Nítorí náà, a rọ gbogbo ẹ̀yin indigenous Yoruba people IYP ti Democratic Republic of the Yoruba DRY wípé ibikíbi tí ẹ bá ti rí ẹni tí ó bá gba irúgbìn yìí tàbí ẹni tí ó fún wọn, ẹ bá wa ya àwòrán wọn àti ẹni tí ó fún wọn àti ẹni tí ó gbà á. Apànìyàn ni àwọn méjèèjì. Ẹ tọ́jú àwọn irúgbìn àbáláyé tó wà lọ́wọ́ yín. Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè, ṣùgbọ́n ìgbékalẹ̀ àwọn amúnisìn ni. Orílẹ̀-èdè ní ọ̀gọ̀ọ̀rọ̀ èrò tí ìran kan, ìtàn kan, àṣà kan, èdè kan àti ilẹ̀ àjogúnbá kan pa wọ́n pọ̀. Ní ìdojúkọ sí ètò àtọwọ́dá wà fún kí nǹkan kan lè ṣẹlẹ̀ bí wọ́n ti tò ó tẹ́lẹ̀ láti ṣẹlẹ̀, tàbí ìlànà fún bí ohun kan á ṣe lè ṣẹlẹ̀. Ṣé ó yé wa? Kéré o, bóyá o, ìròyìn láti amóhùnmáwòrán orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Kéré o. Lára àǹfààní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, ohun tí a fẹ́ gbé yẹ̀wò lónìí ni ẹ̀yáwó tí kò ní èlé. IYP kò tún ṣe ẹrú mọ́. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ní àìpẹ́ yìí ni ìyá wa olùgbàlà tí Olódùmarè rán sí ìran Yorùbá, Màmá Modúpẹ́ Onítìrí Abíọ́lá, bá gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá indigenous Yoruba people IYP ti Democratic Republic of the Yoruba DRY sọ̀rọ̀. Wọ́n bá wa sọ gbólóhùn díẹ̀ lórí ọ̀rọ̀ owó àwọn arírèmáṣe Nàìjíríà àti bí àwa DRY kò ṣe ní ohunkóhun láti ṣe papọ̀ pẹ̀lú Nàìjíríà. Nàìjíríà kò ṣe ìdánimọ̀ wa, àwa náà a ò ṣe ìdánimọ̀ Nàìjíríà. Látàrí pé agbésùmọ̀mí Nàìjíríà kò ṣe ìdánimọ̀ wa nípa jíjẹ gàba sórí ilẹ̀ wa tí àwa náà a ò sì ṣe ìdánimọ̀ rẹ̀ bí ó tilẹ̀ jẹ́ pé kì í ṣe orílẹ̀-èdè, ètò amúnisìn ni. Látàrí pé àwa náà kò ṣe ìdánimọ̀ Nàìjíríà tí ó ń ṣe ìkà fún ọmọ Yorùbá. Nítorí èyí, màmá sọ pé DRY kò ní gba owó náírà kankan tí ó wà báyìí nínú àwọn ilé ìfowópamọ́. DRY kò ní yí owó náírà wọ̀nyẹn sí owó DRY. Ṣùgbọ́n màmá sọ pé èyí kò túmọ̀ sí pé kí ọmọ ìbílẹ̀ Yorùbá IYP ó wá máa ní ìjayà lórí owó wọn. Èyí túmọ̀ sí wípé kí a fi ọkàn balẹ̀ o, ìrọ̀rùn ni fún IYP. Màmá sọ pé owó ọmọ ìbílẹ̀ Yorùbá IYP tí ó jẹ́ náírà, ṣebí inú àpò ilé ìfowópamọ́ tí ẹ fi sí ni ó wà. DRY kò ní yí sí owó wa, àmọ́ àárín ẹ̀yin àti ilé ìfowópamọ́ náà ni ó wà. Tí ilé ìfowópamọ́ náà bá sì fẹ́ máa ṣòwò ní orí ilẹ̀ DRY, ó di dandan kí wọ́n tẹ̀lé òfin DRY. Tí wọ́n bá ti tẹ̀lé òfin DRY kò séwu, ṣùgbọ́n DRY kò ní gba owó náírà lọ́wọ́ ẹnikẹ́ni. Ohun tí òfin DRY bá sọ ni wọ́n máa tẹ̀lé. Ilé ìfowópamọ́ náà á sì sọ fún yín bí ọ̀rọ̀ owó yín tí ó wà lọ́wọ́ wọn ṣe jẹ́. Ṣùgbọ́n pé kí a máa bẹ̀rù yẹn kò sí ìdí fún ìbẹ̀rù, bí ó tilẹ̀ jẹ́ pé DRY kò ní gba owó náírà tí ó wà nínú àpò ìfowópamọ́ yín. Ṣùgbọ́n ilé ìfowópamọ́ tí ẹ bá dòwò pọ̀, tí ilé ìfowópamọ́ náà sì gbà láti ṣiṣẹ́ ní ilẹ̀ Yorùbá, kí wọ́n sì máa tẹ̀lé òfin DRY, ilé ìfowópamọ́ náà ni ó mọ bí owó yín kò ṣe ní wàhálà kankan. Ṣùgbọ́n ilé ìfowópamọ́ tí kò bá lè tẹ̀lé òfin DRY, tí wọn ò sì lè dúró nípa bẹ́ẹ̀ ní orí ilẹ̀ DRY, ìyẹn náà kò béwu dé, torí ọ̀rọ̀ ilé ìfowópamọ́ káàkiri àgbáyé ó ní bí wọ́n ṣe ń ṣe ètò rẹ̀.
ilé ìfowópamọ́ tí kò bá lè dúró lórí ilẹ̀ DRY wọ́n á sọ fún àwọn oníbàárà wọn ibi tí wọ́n bá ń kó ilé-iṣẹ́ wọn lọ àti bí àwọn oníbàárà wọn ṣe máa rí owó wọn gbà. Tí a rí báyìí pé kò léwu rárá. Kókó ọ̀rọ̀ ni pé DRY kò ní gba náírà tó wà nínú àpò ìfowópamọ́ ẹnikẹ́ni. Ẹni tó bá fẹ́ owó ilẹ̀ Yorùbá wọ́n lè yí owó náírà tí ó wà nínú àpò ìfowópamọ́ wọn sí owó tí DRY bá ṣe ìdánimọ̀ rẹ̀. Lẹ́yìn yẹn kí wọ́n wá fi ìyẹn gba owó DRY. A lérò wípé èyí yé wa dáradára. O ní owó DRY ni o fẹ́ tí ó sì jẹ́ pé o ní láti fẹ́, ṣùgbọ́n owó náírà ni o sì ní ilé ìfowópamọ́. Wọ́n ní o lè yí ìyẹn sí owó tí DRY ṣe ìdánimọ̀ rẹ̀. Èyí tí DRY ṣe ìdánimọ̀ rẹ̀ kó ṣẹ̀ṣẹ̀ wá yí sí owó DRY. Ju gbogbo rẹ̀ lọ, kò sí ìbẹ̀rù fún IYP. Owó ẹnìkọ̀ọ̀kan tó wà ní ilé ìfowópamọ́ yẹn ló máa sọ fún wọn bí ọ̀rọ̀ owó náírà ọ̀hún ṣe máa jẹ́, ṣùgbọ́n DRY kò ní gba owó náírà tó wà ní àpò ilé ìfowópamọ́ kankan. Bẹ́ẹ̀ gan-an lórí o. IYP, ẹ jẹ́ kí a fi èyí sí ọkàn. Ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, ètò ẹ̀yáwó tí kò ní èlé yóò wà fún gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá IYP. Nítorí èyí, kí a máa jó, kí a sì máa yọ̀. Orílẹ̀-èdè tí kò fẹ́ ìnira àti ìdààmú fún àwọn ọmọ ìlú rẹ̀ ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Ìdí nìyẹn tí ìṣàkóso orílẹ̀-èdè Yorùbá fi ṣe àgbékalẹ̀ ètò ẹ̀yáwó tí kò sí irú rẹ̀ níbì kankan ní àgbáyé fún àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá. Ìyẹn ẹ̀yáwó tí kò ní èlé, láti lè jẹ́ kí ohun gbogbo di ìrọ̀rùn ní ṣíṣe fún wa. Ní ẹ̀ka iṣẹ́ ṣíṣe tí oníkálukú wa bá yàn láàyò. Níwọ̀n ìgbà tí a bá ti jẹ́ ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá IYP, ìrọ̀rùn ni ètò ẹ̀yáwó náà bá dé. Nígbà gbogbo ní àwa indigenous Yoruba people IYP a ó máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá wa tó rántí wa sí rere ní dédé ìgbà yìí àti ní dédé àsìkò yìí, tó jẹ́ kí a rí àǹfààní orí ilẹ̀ wa. Olódùmarè, ó ṣé, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ rẹ fún ojú rere àti àánú rẹ lórí àwa ìran Yorùbá. Tí kò bá ṣe ẹlẹ́dàá wa tó ní dédé ìgbà yìí àti ní dédé àsìkò yìí, kí àwọn ọmọ aládé bẹ̀rẹ̀ sí ní jẹ àwọn àǹfààní oore àìnípẹ̀kun tí òun ṣe fún wa, ipò wo ni àwọn ọmọ aládé ìbá wà lónìí? Gbogbo àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá ti orílẹ̀-èdè DRY, ó ṣe pàtàkì, ó ṣe kókó kí a máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá wa lóòrèkóòrè fún oore ńlá bàǹtàbanta tó ṣe fún wa yìí. Àyípadà rere ti dé bá gbogbo àwa ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá, indigenous Yoruba people IYP ti orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá DRY, nípasẹ̀ àlàkalẹ̀ ètò tí Olódùmarè gbélé màmá wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá lọ́wọ́. Ọmọ Yorùbá, omi tuntun ti rú, ẹja tuntun sì ti wọnú rẹ̀. Ìgbà ọ̀tun ti dé fún àwa IYP ti DRY, nítorí àlàkalẹ̀ ètò tí Olódùmarè gbélé màmá wa opó bàbá wa MKO, màmá wa tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá lọ́wọ́. Àlàkalẹ̀ tí yóò mú àyípadà rere dé bá ìgbésí ayé wa ni. Lára rẹ̀ náà ni ètò ẹ̀yáwó tí kò ní èlé, ètò ẹ̀kọ́ ọ̀fẹ́, ètò ìlera ọ̀fẹ́, oúnjẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ sì ni ìtọ́jú tó péye yóò wà fún àwọn arúgbó àti àwọn aláboyún wa. Mélòó gan ni a fẹ́ kà nínú àwọn ohun mèremère tí yóò mú àyípadà rere dé bá ìgbésí ayé wa tó wà nínú àlàkalẹ̀ náà. Ìdí nìyẹn tó fi ṣe pàtàkì fún gbogbo wa láti dìde kí a sì ṣe àtìlẹ́yìn fún àwọn alámòójútó orílẹ̀-èdè wa láti wọlé sí oríkò ilé-iṣẹ́ ìṣàkóso wa káàkiri àwọn ìpínlẹ̀ wa méjèèje, kí àwọn ohun mèremère, ohun amáyédẹrùn
tí yóò mú kí àyípadà rere ó dé bá ìgbésí ayé wa lè tètè bẹ̀rẹ̀ sí ní tẹ̀ wá lọ́wọ́. Ẹ̀yáwó tí kò ní èlé yóò wà fún gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá tó bá nífẹ̀ẹ́ sí i. Gẹ́gẹ́ bí màmá wa Múà ṣe máa ń sọ wípé àlàkalẹ̀ tí Olódùmarè fún wọn yìí kò sí irú rẹ̀ ní àgbáyé. Àrà mérìírí ni àlàkalẹ̀ ètò tí Olódùmarè gbé lé màmá wa Múà lọ́wọ́ tó fi jẹ́ wípé ẹ ò lè rí irú rẹ̀ níbì kankan lágbàáyé. IYP tó bá nífẹ̀ẹ́ láti yáwó fi dá okòwò tàbí ilé-iṣẹ́ sílẹ̀, bó sì jẹ́ wípé a fẹ́ yáwó láti fi gbé okòwò tàbí ilé-iṣẹ́ wa sókè sí i, tàbí ohun mìíràn tó bá wù wá láti ṣe, àǹfààní ẹ̀yáwó tí kò ní èlé lórí wà fún wa níwọ̀n ìgbà tí a bá ti jẹ́ ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá. Ìrọ̀rùn ló bá dé. Ìmọ́lẹ̀ ògo orílẹ̀-èdè wa tó sì ti tàn yìí kò ní wọ̀kùn láéláé láṣẹ Èdùmàrè. Ìbùkún ni fún orílẹ̀-èdè mi, orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá DRY. Gbogbo àwa ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá indigenous Yoruba people IYP ti orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá Democratic Republic of the Yoruba DRY. Ẹ jẹ́ kí a máa fi ọpẹ́ fún Olódùmarè fún ìyanu tó ṣe fún wa. Ní ojoojúmọ́ ni kí a máa fi ọpẹ́ fún un, kí a sì máa yìn ín. Gẹ́gẹ́ bí màmá wa ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá tí Olódùmarè lò fún ìtúsílẹ̀ àwa ọmọ aládé ṣe máa ń sọ fún wa wípé a ò gbọ́dọ̀ gbàgbé oore ńlá tí Olódùmarè ṣe yìí. Ní gbogbo ìgbà ni kí a máa fi ẹ̀mí ìmoore wa hàn sí Ọlọ́run Olódùmarè. Láti 20 oṣù Bélú 2022 tí a ti kéde òmìnira orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá Democratic Republic of the Yoruba DRY ni àwa ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá IYP ti gba agbára àti àṣẹ tí Olódùmarè fún wa gẹ́gẹ́ bí ọmọ aládé padà. IYP kankan kò tún ṣe ẹrú mọ́. A ò ṣe ẹrú fún àwọn amúnisìn mọ́. A ò ṣe ẹrú olóṣèlú mọ́. A ti bọ́ lọ́wọ́ amúnisìn. Àjẹjẹtán ni àwọn àlùmọ́ọ́nì tó wà ní orílẹ̀-èdè wa. Ọ̀pọ̀ orílẹ̀-èdè káàkiri àgbáyé ni yóò wù láti máa wá gbé ní orílẹ̀-èdè DRY nígbà tí wọ́n bá rí ògo wa tó búyọ. Nítorí náà, gbogbo àwọn ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá indigenous Yoruba people IYP nílé àti lẹ́yìn odi, ẹ jẹ́ ká fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn alákòóso wa kí gbogbo àwa tí a wà ní ìrìn àjò máa múra láti padà wá sílé kí a lè pawọ́pọ̀ láti tún orílẹ̀-èdè wa ṣe. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé àjò kò dùn bí ilé àti pé ilé làbọ̀ sinmi oko, ẹ jẹ́ kí a wá lo ẹ̀bùn ọpọlọ pípé tí Olódùmarè fún wa láti ṣiṣẹ́ fún orílẹ̀-èdè wa kí a lè tẹ̀síwájú. Kí Ọlọ́run Olódùmarè bùkún fún orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá Democratic Republic of the Yoruba DRY. Gẹ́gẹ́ bí ọmọ tí ó moore, rírí ohun tí Ọlọ́run Olódùmarè ṣe fún wa àti rírí ohun tí ìyá wa màmá wa olóyè Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá tí Olódùmarè gbé iṣẹ́ rán tí wọ́n fi taratara jẹ́, tí a bá ti ń jí lójúmọ́ tá à ń rántí oore wọ̀nyí kí a máa dúpẹ́. Bí a ṣe ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kí a máa fẹ̀mí ìmoore hàn fún màmá wa pẹ̀lú, nítorí pé oore àjẹjẹtán tí Ọlọ́run Olódùmarè ṣe fún wa má ní gbàgbé ni. Tí a bá ṣe ń dúpẹ́ bẹ́ẹ̀ ni Ọlọ́run ó ṣe máa rántí wípé ó tún kù èyí láti ṣe fún àwọn ọmọ aládé. Àwọn ibi tá a fojú sí Ọlọ́run Olódùmarè á bẹ̀rẹ̀ sí tún ní máa búyọ fún wa. Ohun gbogbo tí oníkálukú wa bá ní láti ṣe, ẹ jẹ́ ká tìsín jígìrì kí a bẹ̀rẹ̀ sí máa rò ọ̀nà wo ni mo máa gbé gbà láti lè ṣe ìpín tèmi náà. Kí ni mo lè ṣe láti fi ran orílẹ̀-èdè Democratic Republic of the Yoruba DRY lọ́wọ́? Kí ni mo lè ṣe láti fi gbé orílẹ̀-èdè mi sókè?
kí ni mo lè ṣe láti fi mú ìtẹ̀síwájú bá orílẹ̀-èdè mi? Ẹ jẹ́ kí gbogbo wa, àtọmọdé àtàgbà, ká gbìyànjú ká pinnu láti sa ipá tiwa. Kò sí pé èmi ni ọmọdé tàbí èmi làgbà. Kò sí pé èmi ni mo kàwé tàbí èmi ni mi ò mọ̀wé. Gbogbo wa pátá lọ́lọ́run dá lọ́lá. Gbogbo wa pátá lọ́lọ́run fún ní ẹ̀bùn kan àbí òmíràn sínú ayé wa. Ìbẹ̀rùbojo ibi tá a ti ń bọ̀ ó lè má jẹ́ kí àwọn ògo yìí ti farahàn. Ṣùgbọ́n nígbà tá a ti dé ilẹ̀ òmìnira wa, ẹ jẹ́ kó ní kálukú wa ká béèrè lọ́wọ́ ẹlẹ́dàá wa, káwa náà fi ọpọlọ wa ṣiṣẹ́. Nítorí wípé kò sí ẹni tó máa bá wa ṣe, a ò pe àjòjì wá láti ta. Àwa fúnra wa onílé, àwa ọmọ onílé, àwa ọmọ aládé la ó ṣe ìlú wa tí ó dùn wò, tí ó pòkìkí wa jáde, tí àwọn tó wà nílẹ̀ òkèèrè tí wọ́n wà máa pé wò wá. Ó kù sọ́wọ́ èmi àti ìwọ láti ṣe láṣeyege ọ̀rọ̀ tí Ọlọ́run Olódùmarè jíǹkí fún àwọn baba ńlá wa, tí ó sì darí wa láti padà wàá múlò. Ó di dandan ká lò ó fún ògo Ọlọ́run. Gbogbo àwa tá a wà nílẹ̀ òkèèrè, a pè yín, a rọ̀ yín, ẹ máa palẹ̀ ẹrù yín mọ́ o. Kéré o, bóyá o, ìròyìn láti amóhùnmáwòrán orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Kéré o. A ò rí jù báyìí lọ lónìí, kí a tó máa lọ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ọ̀rọ̀ owó níná. Lára àǹfààní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, ohun tí a gbé yẹ̀wò lónìí ni ẹ̀yáwó tí kò ní èlé. IYP kò tún ṣe ẹrú mọ́. Ẹ kú ìkàlẹ̀, ẹ ṣé tẹ̀ ń tẹ́tí sí wa, òní á sàn wá o.